ẹlẹ́ ẹ tún káàbọ̀ sórí ẹ̀kọ́ èdè Yorùbá wa ìparí òwe wa àná la mú wá fún yín lónìí. Òwe wo la pa lánàá? Òwe tí a pa lánàá ni pé bí ò bá burú tán Balógun ìlú ò gbọdọ̀ pariwo fẹ́ lójú ogun. Bí ò bá burú tán Balógun ìlú ò gbọdọ̀ pariwo fẹ́ lójú ogun. Aṣáájú òòṣà ò gbọdọ̀ wọṣọ ọ̀fọ̀. Ìgbà wo làwọn bàbá wa máa ń lo òwe yìí? Wọ́n máa ń lò ó nígbà tí a bá rí pé àwọn olórí àbí àwọn tí a fi ṣe aṣíwájú wọ́n bẹ̀rẹ̀ sí ní ságun àbí wọ́n ń ṣojo, wọ́n ń ṣe bíi ọmọ ọ̀lẹ. Àwọn bàbá wa máa wá sọ pé ǹjẹ́ bí ò bá burú tán Balógun ìlú ò gbọdọ̀ pariwo fẹ́ lójú ogun. Aṣáájú òòṣà ò sì gbọdọ̀ wọṣọ ọ̀fọ̀. Ìyẹn ni pé nígbà tó dójú ẹ̀ ni a tó lè rí búburú gbọ́ lẹ́nu abọ́ rẹ̀ àbí ni a tó lè rí pé ó sún mi gbọ́ lẹ́nu àwọn aṣáájú wa. Ìyẹn ni Yorùbá máa fi ń sọ wípé bí ò bá burú tán Balógun ìlú ò gbọdọ̀ pariwo fẹ́ lójú ogun. Aṣáájú òòṣà ò gbọdọ̀ wọṣọ ọ̀fọ̀. Ǹjẹ́ kò ní ju báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa? Ẹ tún máa pàdé wa lórí ìkànnì yìí lọ́jọ́ míì ọjọ́ ire. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa.